بعد ما تغمر وأرجان المشركين إنا كفيناك المستضين الذين يجعلون مع الله إلها أخر فسوف يعلمون ولقد نعلم أنك يديك صدوك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين وعبد ربك حتى ياتيك اليقين يا ربي فاغفر شيخنا عبد اليقين يا ربنا يا إلهي اغفر شيخي يا لوري وليك ربي يا ربنا يا إلهي اغفر لشيخي يا لوني بزمرة المرسلين يا ربي رب اليقيني اغفر لشيخي بسم الله قل هو الله قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. او بابا شيخ ادم اتشي ابي يكين كي شو انو سجكاو اي جاي النبي محمد صلى الله عليه وسلم الحمد لله عليكم كياتي جفا نبي محمد صلى الله عليه وسلم وباوين لي واتو تيرو لو با ساليكو كيو امين نيتوري اسيكو تي او پوما ايي او تي بي واري تو پو لاي وبا اون تو تي سورو قبولي وان تي جي كان مو پي baye tiri won ti je ka mo pe agbodo sere won ti je ka mo pe baba gba lo ta baba bo afi ka se dada mo ki baba alimintik adamallahu hayatuhu iti won soro tan nisi olorun je ti soro tan amin e wo be ti joko afa ni wa ka itara mi sami ti laka mo ojibu alimentik e wa wo te ya kale o wa tabi ke ma da ke mo pelu ngo olohun tori bodo yin tuti le tu se ni ko siru be oluwa o ma je mo nira o amina amina ala gege adamallahu hayatuhu baba wa ma kan ju ola mo ki pupo lati bi mo joko ri won tin ki mi lokan won sara mo si mi lokan won ti je apara si bo oro ma fi to si amen ola ne bi ni olohun amen baba olola pupo idan te ta ti wa ti keti pe ti baba ba gba meki ni si la ilaha illallah muhammadu rasulullah sallallahu alaihi wasallam awon biri ti opo pelu wa ni si ni si la won biro be si si de Amen.
مفاتيح للخير مجالي كل شر يروى به هنا بابا ادم
nijejo yin na magali kulli shari wa inna minan nasi mafati ali shari irunu wa be minan nasi mafati ali shari baba wa nasiruddin al kabari iru won be mafati ali shari baba bo si pelu mi ni mafati ali shari magali kulli khair alibini iru won be won po lo be mafati kulli khair magali kulli shari wa inna minan nasi mafati ali shari Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam Tori abiru le je se ti si seju si mi Olorun ba wa gun olukaluku be ni daada baba yi won je mafatihul khairi magalikul shari agboro yin won be yan ba suku dodo won yo berin jade te yan ba baba ni je dodo baba wa amiru le je isi dodo baba to bi won adama apelo yeru te yan ba baba nu jade be idunu ni oba ko nbe mafatihu lil khair boda agbo de bi pe teni kan ba sa iroju omo titi fa to ba dodo baba wa ti baba wa ase wa amiru le jesi muhammad jamiu tara re jade baba wa adamu ope lo yeru won to ton ba dodo won yo si do lomo mafatihu lil khair boda ni ori e ti buru to wa alawari to wa ti ori to ba dodo baba yi won ni yo si ma ri nkan na mafatihu lil khair ase baba yi be mandalana magali kulli shari won wa po lo be bi mo ti daruko won bo wa so kale sori maulana se wa bi e kini mustafa rabbi allahu ta'ala anhu ni seju kan ki fi ki oro baba wa alimintiki leyin kaja fa kama jo ni kewu nikan maulana se abi e kini mustafa wo le olohun ni rabbi allahu ta'ala anhu odo won ni mo gbe mo si le so die ki so ninu karama won tesuba ti maulana se wu nasiruddin al kabari rabbi allahu ta'ala anhu to fun maulana se wa abi e kini mustafa ni jo tu won we woni lawani pe ko ma je alifatu rula fai gbogbo lagos state alifatu rula fai gbogbo le yoruba won fun woni tesuba njo na won wa bere si ni lo meji ni mo fe so lara tesuba yen ni jo na mo si nbe ninu ogba markas baba wa amiru ni tesi aba won ninu ogba ni yi temi atun won ti mora ni si fauko salasi na ni amen o ti ni lo godun wajadina kun bil ilmi wal fan aba won pelu mimo nu ogba ni ajo wo buru lo to ama ajo oga wa ni won e gboron to bi dada allahu akbar nijo kan awon fa wa lojo ko yi won tin jerin nijo kan ibi ti mo tin lo be ni pe won mo pe inu ogba ni mo wa lagege tesuba yen wa ja ti baba mo la na se unasiruddin kabara fun won ni allahu ta'ala anhu se u yusa muninam won ni olo ba mi si tesuba yi ori po ti ja won se mu fun mi emi na ma ko rire o won se mu tesuba yi fun bayi won mu fun bayi mo yida won se yusa wa ma mu lo mo o ka ja o ka ja gba lowo mi ni akiramogun won ni mo da se bi mo ti fowo kan na o ti pari akoko nu ni ibi ti mo wa lo ga to je gaya awa lo ode kan boya ni jora abi ba dia lodun na lohun won wa mu tesuba yen lo igba ta wa fi pada dele maulana o mo bi won se tesuba yi mo di allahu ta'ala se ri pe ibanu je nla ni won wa bere si ni tara gbogbo awa fa oju won koro njo na ka tesuba mi ti se wu mi fun mi ti maulana ka bara fun mi tesuba yen bo lo wa won wa bere si de gbogbo awa fa lamu eni gboke eni gbasale won tunu ile won ori tesuba oju won ko nita emi mo duro ti won jona lohun won paro iwa ni tesuba ti mo lana fun mi se abi yakini se una se dupe kabara to fun mi bi ko yen po o to bi wakati meji wallahi tallahi rabbul kaaba inu ile ti won ti tu ti won ori ti won se gugu e ti won ti dagba ti won si mo ko hun tesuba lo ngba won pada wonu ile won kan ba tesuba lori bed won ni Allahu akbar. E gbọ́dọ̀ tó bi dada. Allahu akbar. Tori e kaja fa, ka
gẹ́gẹ́ bí mo sọ kalẹ̀ sórí bàbá wa mi tík ká má jẹ́ oníkéwú lásán bí bàbá wa Muhammadu Jamiu ọpẹ́ ló yẹ irú bàbá tó bí wọn Adam bọ́ ṣe jẹ́ nire tí gbogbo àwọn àfa àtàdá kọ́nà àtàjà fà kí gbogbo wa náà ká dù olúwa ká wa náà kú ní ẹnu rẹ ẹ ṣe àmì náà àmì rẹ àdé àwọn ìjì alẹ́mí jùdík fa iná jùdík àlàó mọlọgà àlìbú tó nípa àwọn ọmọ ogun rẹ làwọn náà máa ń borí gbogbo ọgbà. Ọyẹ tẹ́wọ́ kẹ Dàníà kí gbogbo àwa tá a kun kalẹ̀ iná ká tẹ́wọ́ bàbá àmì olùjẹ́ ìsì olúwa o lẹ́yìn ikú bàbá yíyẹ ní mọ̀nira o lẹ́yìn ikú bàbá yẹn ní dààmú gbogbo wọn tó ń kí apadà sí ibú sọ̀rọ̀ ẹ̀dà kò ní tọ́ sí yín àti ń rí yín wò gbogbo wọn tí ń jẹ́ ìnira wàhálà dààmú kò ní tọ́ sí yín ọlá ànẹ́bí lọ́dọ̀ ọlọ́run ọlá aṣáájú ẹ̀dà bí akíbísímílá rahman rahim aliamu antala alimu bisara irina fasiliya wa antala alibiya wa igina fakidiya wa antala alibi oyúbina bàbá aminu jẹ́sì ẹ̀dà kò kí wútu àyè tó délẹ̀ níṣẹ́jú kan mo kàfẹ́ aya edide lẹkan náà aya alamu antala alimusara hinna kí baba imaamu ala náà káwọn náà ẹhẹ. Alamu antala alimusara hinna fasiliya wa antala alibiya wa ijina fakidiya wa antala miyubina fasiliya latara na isuna itana wa lati fukilamina su amaritana ayisara bi tọ ati.